ìyẹn ni làwọn ẹlòmíì sì gbọ́ sí pé ká fún ìyàwó lọ́wọ́ lóòka ó túmọ̀ wípé má fẹ́ lé omi ìlé kò ń ṣe bẹ́ẹ̀. Ọkùnrin ìran mẹ́ta lọkùnrin. akramakumullah. Obìnrin náà ìran mẹ́ta ni. ar-rijalu thalathatu anwa'. Ìpín mẹ́ta ni wọ́n. rajulun mẹ́ta ni wọ́n àwọn ọkùnrin. rajulun kal-ghizaa'i. Ọkùnrin mi ó dàbí oúnjẹ. la yustaghna anhu. Kò lè rọrọ̀ kúrò lọ́dọ̀ ẹ̀. wa rajulun kad-dawa'i. Ẹlẹ́ẹ̀kejì ìran kejì yóò dàbí oògùn téèyàn ń lò. yuhtaju ilayhi marratan. A máa ní bùkátà sí. wa yustaghna anhu ukhra. Torí ń fọyàn oògùn òfọ́rí oògùn kínní ọkùnrin mi ó dà bẹ́ẹ̀. wa yustaghna anhu ukhra. A sì ní bùkátà kúrò lọ́dọ̀ ẹ̀ ń gbà míì. wa rajulun kad-da'i. Ọkùnrin mi wá dàbí àárẹ̀. na'udhu billahi min zalika. Ọlọ́run ní iṣẹ́ ká rírú ẹ̀. amina. Tó bá rọ́ọ̀lù yàn báyìí àárẹ̀ ni. Ìbálò ẹ̀ yóò rẹ̀ ìyàwó ẹ̀. Allahu akbar. Jẹ́ ọkùnrin tó dà gẹ́gẹ́ bí oúnjẹ tí ò ṣe tíyàwó rẹ̀ ò lè ní bùkátà sí nǹkan mi àfiwọ́ náà. Allahu akbar. Bẹ́ẹ̀ ni kò jẹ́. Bẹ́ẹ̀ náà lóbìnrin jẹ́ mẹ́ta. wan nisa'u thalathun. Mẹ́ta làwọn náà. imra'atun Obìnrin kan wà tó yá sí pé hayyinatun ó rọ̀ layyinatun kò le afifatun imú nǹkan fúyẹ́. muslimatun Gbogbo òròyìn tó dáa ló pé lásán. wadudu waludu Ìbímọ ìtọ́jú ọmọ ìrè ọmọ. tu'inu ahlaha ala dahri Òun máa ran ọkọ ẹ̀ lọ́wọ́ lórí tígbà bá lè fọ́kọ ẹ̀ ni. wala tu'inu dahra ala ahliha. Irú obìnrin bẹ́ẹ̀ kò ní retí wípé kígbà dá fọ́kọ ẹ̀. wa qallama tajiduha. Àmọ́rù yẹn ó wọ́n o. Ó wọ́n. min anfasikum Ìyẹn ni kí wọ́n Mariam jẹ́ akramakumullah. fọ́kọ ẹ̀. wa imra'atun Ẹlẹ́ẹ̀kẹta. afifatun muslimatun. Mùsùlùmí ni oníròyìn tó da díẹ̀. innama hiya wi'a'un lil walad wa laysa ghayru zalika. Yàtọ̀ sí kó bímọ òsánfààní kan tọkọ ẹ̀ rí lára ẹ̀. Allahu akbar. Má jẹ́ irú bẹ́ẹ̀. Wàlúùdùn wàdúùdùn lànàbì sọ irú bẹ́ẹ̀ ni kò jẹ́. wa imra'atun Ẹlẹ́ẹ̀kẹta. ginnukum malin yaj'aluha Allahu fi unuqi man yasha'u. Yóò dà gẹ́gẹ́ bí iná tí mú yàn lórí. akramakumullah. Ọrí tí ò ní kúrò ní orí yẹn. Irú hayyakumullah. obìnrin bẹ́ẹ̀ má jẹ́ irú bẹ́ẹ̀. hayyakumullah. Gbogbo àwọn nǹkan tí àfikún fún nǹkan tí àwọn baba YK ti sọ òun ni torí lé ní nǹkan mẹ́ta wà fún yàn. Àwọn ọjọ́ téèyàn bá ń dunnú ọjọ́ dùnnú yẹn kò ní rántí gbogbo nǹkan tó bá ń sọ fún. Allahu akbar. Ìdùnnú yẹn ni ó ti bò ó lójú. Má yẹ kí dùnnú bò ẹ́ lójú lé ní. Àtúnsọ àsọtúnsọ ni wọ́n máa sọ eléyìí láàrin ẹ̀yin méjèèjì ọkọ àtìyàwó. Tó èèyàn bá ṣe ń dunnú kọ́ ra dunnú mọ́ níwọ̀n torí bí ìdùnnú lọ̀tá ti ń wọlé. Allahu akbar. Èyàn ó ti lùsì gáàdì ní bí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dùnnú yẹn. Ẹni tó fẹ́ ṣàbúrú kan ṣàbúrú ni. Ọlọ́run kò ṣọ́ wa ń bẹ̀. àmín. Gbogbo eléyìí ẹ dì í mú kẹ́ ẹ máa gbé síwájú yín ní gbogbo ìgbà ẹ sì má fi àdúrà lẹ̀. So nípa bẹ́ẹ̀ èmi náà dúró lórí yẹn. hayyakumullah. Màá fẹ́ kí léni nísìn bàbá ìyàwó ńkọ́. bàbá ìyàwó ẹ dákun ẹ bá wa bọ́ àwọn tí ń ṣàròyé yìí ní sùúrù. bàbá ìyàwó wọ́n ló ń jẹ ni wọ́n ń pín ẹ dákun ẹ pín pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ dìde ẹ bá ń gbága fún wọn. bàbá ni ẹ gbága fún wọn. Ìyá ìyàwó ńkọ́. ìyá ìyàwó. Bàbá ọkọ. bàbá ọkọ. bàbá ọkọ. Ẹ jókòó.
àwọn èèyàn máa ń ṣì í lò àbí ṣì í gbọ́ torí Ìlọrin ni ìyàwó, Ìlọrin ni ọkọ. wọ́n á ní ìyàwó sàrà, kò sí ìyàwó sàrà o. ẹni tí wọ́n gbà pẹ̀lú sàrà ó ṣe déédéé nǹkan tí Ànábì sọ. sallallahu alayhi wa sallam. ẹni tó fẹ́ fẹ́yàwó, Ànábì wa ní kí ló ní tó fẹ́ fi dùn ìyàwó rẹ̀ nínú. olóhùn ò ní nǹkan kan. kódà wọléwò bójú òrùka lásán báyìí ló bá ní tó bá fi fún wípé mo fún ẹ lórúkà yìí. walau khatamun min hadid. ìyẹn ni làwọn ẹlòmíín sì gbọ́ sí pé ká fún ìyàwó lọ́wọ́ lóòka ó túmọ̀ wípé má fẹ́ lómi ilé, kò ń ṣe bẹ́ẹ̀. èyí tí àwọn bàbá máa ń ṣe nílọrin, wọn á ní kọ́ ní Kùránì tó bá kọ́ yẹn sàárà nìyẹn. Allahu akbar. ìyẹn ni pé bàbá ìyàwó ni ó ṣe gbogbo nǹkan fún rẹ̀, yóò wá ní mo fún un ṣáàtì kọ́ lálùkùránì. Allahu akbar. ìyẹn làwọn ń pè ní sàárà. wọn yìí fẹ́yàn ṣe sàárà o. akramakumullahu. ìyẹn jẹ́ odidi kan. nísìnyí ńgbà tí bàbá ọkọ kékeré, torí kékeré sì ni. Allahu akbar. lópin ìgbà tó ní àgbà. Allahu akbar. lórí ìjó tó sì wà láyé. wọ́n sì láwọn àgbà lé púpọ̀. àwọn àgbà tó níyẹn kékeré lòun. young boys ni wọ́n. bá kékeré lòun. Allahu akbar. mo wá bí mo ní ààrẹ Èkó ni bàbá ìyàwó ni, sáré Èkó ní ìyàwó ni, ó ní rárá, ó ní Ìlọrin náà ni. èwo lẹgbẹ́ wá sí kò sí tẹ̀ ṣe ní Ìlọrin lọ́wọ́ ni àwọn fẹ́ Èkó ni wọ́n ń gbé, Èkó tó ń gbé yìí làwọn ò fẹ́ dààmú lọ Ìlọrin náà. Allahu akbar. ó wà láti Kánò pẹ̀lú àwọn tó ń bá ní tó ń bá kó wá, so àwọn ò ṣe é lẹ́kọ̀ọ́ àti pé àwọn fẹ́ kí n wà ń bẹ̀. Allahu akbar. ó dà pẹ̀lú gọ́ọ̀lọ́ màá wà ń bẹ̀. alhamdulillah. so ìyàwó tá a ṣe tó jẹ́ ti Ìlọrin yìí, ẹ sì rí i pé àwọn bàbá wa ìmáàmù aláàyà Habeebulahi wa. bí a ṣe ń ṣe wòlímọ̀ Kùránì hadakọ̀ òun lèyí tí wọ́n ṣe yìí. èyí tá à ń ṣe yìí tí wọ́n ń pín oúnjẹ káàkiri wòlímọ̀ nìyún, àmọ́ bá a ṣe ń lò ó wípé wòlímọ̀ ni.